kini ma ba ifun je na o e lo si bi to tin se yin ogun we te se yi go o lo waju awa o so ri buruku ijoba Jesu ah e jo rescue me king of rubbish e le da si eni ke da mi gbe mo igbogun ogun ni mi mo ma wuwo ya ko le fi gbe ro gbe yin lole no owo na le stand e wo ti te fi owo ara yin te fi fun ra yin mu ko se bo fi ro yin na o kini gbogbo eleyi emi ti mo fowo ra yin le temi le si nigba ti mo nbere ko yen kan so fun mi pe eni lowo e so pe ko si o tori to emi ba ti ro ti emi enjoy my life ah hey ah what the hell o te ti ja tele ai so be so be le nla ni o ti mo ni ah emi e jo ti olo se re ta mo ta le this one e lo wa ni ko ja mo fun le le mo ebi e fun le ni kan je eleun me ja se yo na ni o ku le je mi e mo ko se le sin gugu e to te so fun e sin e ma lo le ìyàwó ọmọ yín àbúrò yín a lọ sọ fún wọn. Ẹ wá rí Omefele nígbà tọ́sá Nàìjíríà ilé wa ló dé sí Lákùrẹ́. Man! Ìtì ìdébí mọ̀ ń lọ gan. Ilé mọ bá fà. Ẹ jẹ́ ká jọ máa rìn lọ with Kirkson. Ẹ̀bẹ̀ lẹ́yìn ń bẹ̀ mí. Ṣé ẹ wọ wèrè? Ẹyin lẹ ma bẹ mi. Abẹ́ni pẹ́ lè fọwọ́ fà. Àwọn alábẹ́ afẹ́jọ lówó ni. Sọmọ líle o bàbá òun ni o. Òjò tí ò ṣe tán tó fẹ́ rọ̀. Tẹ lọ rè mú gidi àbí gójú ọ̀run. Èjì wa dé tẹ wá ń sá kíjokíjo. Ẹ jẹ́ kí sàníyà. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ wo bá a lójú òtítì. Sẹ́ni pé ojú bẹ̀sẹ̀ ń wò wá. Ojú bí káàkiri yà fún mi. Orí ta ló ń ṣàwálẹ̀? Oyin ni sà. Orí tèmi. Wèrè ń gbẹ́lẹ̀ yín ò fura. Sẹ́mi nìkan ṣe àbẹ́yìn. Ẹ tí ì rí nkankan. Ẹ jẹ gbẹ̀jẹ̀gbẹ̀jẹ̀gbẹ̀jẹ̀gbẹ̀jẹ̀gbẹ̀. Ó máa ṣe o. Ọ̀dà pa ẹ̀mẹ́ta ẹjọ́ kò tí. Èmi máa ní. Èmi ẹkùn tó fi torítorí. Ẹkùn ni mímọ fi tìrùtìrù. Àjọ̀nú èèyàn tí ń rìn lópa bara burúkú tí ń gbẹ́ lọ́wọ́ omi lọ́sàn gangan. Nǹkan ò ṣe yín o. Bàbá, ẹ dákun ẹ má bínú. Bẹ́ ẹ ṣe kíra yín tó dẹ́rù bà mí. Ẹ sọ pé ẹ ń gbéná wọnú lọ́sàn gangan. Why ten take risk? Ìyẹn ibẹ̀ ni ẹkọ mo ti ń lọ. Èmi ń kò kí bóyá mo mọ̀ yín délé. Ẹ lè mọ̀ dá mi mọ̀ láàrin àwọn ètò dúkù. Ṣé bí lúbúlúbú ojú ọ̀rọ̀ ní irun wọn lẹ̀ bàbá Bọ́lájì? Ọkùnrin ló ń ké sí. It's just a fool. You're a big fool. Why now? Why now? Ni point that way. Why now? Ngo, mo fe juwe ara fun won ni. Ton ba ti e mo pa won mo mi dele. Won le jo re fun wa kan tanu wa. Omo ti mo so. E woju mi dara. Eyin ni yawo yin ta toki. E je ko mo wa ra toki e woju mi dara. Yawo yin o si le mu ya. Awon ya wa nko e ni won lo party. Ijo le ba mi fi toki te ba mi nge ti ada ge yin lowo. Tí wọ́n sọ pé chíńjì tó kú pé kẹ́ mọ̀ kó lọ kó tó di pé àwọn ọ̀nẹ́lẹ̀ gbà fún mi tẹ̀fì láwọ̀. Bàbá ìrẹ́kùn ẹ̀ sànú mi. Ẹ tún wojú mi dáadáa. Mo mọ̀ pé fẹ́ràn hot bread. Àyìn ìgbà kan tí ọlọ́pàá kó àwọn èèyàn lọ́sọ̀ ẹ̀ kàn gbàbẹ̀ kọjá mọ́ni ẹ̀ wá ń gba free àti káọ́lẹ̀. Mo mọ̀ yín dáadáa wojú mi sà. Sáàrí gbogbo nǹkan tó sọ pátápátá ni ó tún wá kó báyìí. Bàbá sọ̀rọ̀ pọ́nipọ́nà ní burúkú ni ẹ. Ẹsẹ̀ sùúrù. Ẹ̀yin lórí láyé ẹ̀kọ́kọ́ lọ rẹ̀ gbé òòsà. Wèrè tẹ́ ẹ tún wá mú wá mọ̀rọ̀ sọ. Èmi ló ń sọ tàn fún. Àbí bẹ́ẹ̀ kọ́. Màá jó yí ọ pé tọ́ bá gbẹ lásán lèèyàn wọ̀. Èèyàn kẹ́yìn tó bá wọṣọ tútù sọ́rùn kankan ṣe ni. Nǹkan ò ṣe yín. Ẹ ti ẹ̀gbọ́n náà. Ọ̀rọ̀ yín dàbí ìgbà tí ẹni tó dòde ijó ni wọ́n sẹ́lù fún lọ́ bá jó díẹ̀ lọ láàgùn lọ́ bá sọ pé òun ti jó ijó ti parí. Ṣẹ́kọ̀ọ́ bàbá òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ijó ni. Bàbá ṣe iṣẹ́ wo we've seen a lot of a ti dààmú a ti sọ́fà gun bàbá ojú wa ti rí tó wẹ́ jọ nítorí olóhùn. Ẹ sì máa ṣàkùrẹ́ ọ̀fàkẹ́ bẹ́ẹ̀ bá dọ́bà kankan kí màá mú bẹ̀ èèyàn mi dáadáa ni ṣe ti gbọ́ ẹ sọ àkùrẹ́ ẹ̀tún dẹ́dẹ́ èmi mo bá yín sọ bẹ́ẹ̀. Mo tí tó. O ti hàn lára ẹ pé wèrè ti gẹjẹ. Eléde mi wẹ̀ o ti jà mọ́ láòrò. Gbogbo ògbẹ́ rẹ̀ pátá ni wọ́n ti lò. Nice one. Wọ́n ti lò gbẹ́ rẹ̀. Tọ́lú fi gbẹ́ mi jẹ̀ bẹ́ẹ̀ ni. Mọ̀mọ́ tọ́ bá ti jà mọ́ láòrò. O tọ̀ wọ́n ni wọ́n máa lò gbẹ́ rẹ̀. Opo. Mọ ìtọ̀sẹ̀ bẹ́ẹ̀ wá. Èyí ti ẹ̀ ní sọ́jọ́ sọ́kùnrin. Kò ní sísè pé òkú.
Yes. Yes. Sebi emi ro po kan fi eyi un se discount fun mi lasan iro se bo be fun la bata oyo be ti so mi lo ro bo mu ku ni so ri ni ori kan to pon to pon ba yo lanu osi sola o lanu osi o lanu o danu de ni suru boye pa yin mo mi ni ni bu lele yi ma binu abi to ni ko so 50,000 ba mi so be o si ri kokon ni kan ti ba be po le ni ah ngba ti mi ese koko bo mo se fe pa yin mo kini ki to pa yin mo yen kan lori pe afo ba fi le nile aye o mi ti ma ti ba ri mango ba na se mi mo kan be nura that mo a o de ngba ti mo a ri pe ko se odi mo na do mo dasi ba to wa fe dasi e bawo lo ye se bawo lo ye na to ni pe mo je ntu abi mo se bi fine girl fun e so ye so kini kan fun e so ori kini yi o ni mo fi pawo do no o mo se se ni o emi o mo fu e ko lo bi won le re leyin emi o mo ko lo so gaga lo olosho ni mi o confirm olosho mi o so olosho kekeke mi o de n so olosho smell olosho temi gba owo gidi normal ta ba ni pe ka wo mo ni set e ti mo to ni school wa ni nisin awon to je baba ti won ni gboro ti won se toilet toilet fun to je omo temi ni gboro igba yen ni ma pe won wa bi ma sare je ko mo nsinsin o ti ye mo gbo okay mo n gba sori awon temi le ka o soke fun okay ni gboro ba hun so ti ye okay to ti mo le nawo soke ti mari mo ti mari ru oluwa mo mc hun mo le kawo soke bobo gba le boye sele mc wa kawo soke fun mc ni yen iwo lo le kawo soke fun mc ajo ja ajo mu ni to ba mo ko lo mu be ni emi fo yo nu mc lori ni be ni mo so
awon abu ebe ati ru samlari un ti mari won mo to le kawo ke o se ngba ye sori gba ye ti baje sori so lawo ti won kawo soke fa awon abu ebe awon samlari awon to pa wajo man wa ni gbogbo awon tajo man je tajo mamu lori taman awon to man fu emi dogi temi fun dogi o ti mo kokon sa se ti ma gbere mo lade leke na wa nko se ara won baby re na to ni ma o baba ija se ni baba ija o de po mo pe se olosoyo mo bi ti mi ti se de wo je wa ja itan sori nuru to daruko yen Jackson le mi ma npe so ti ye latest baby mi ni new baby mi ni o ti mu mo le sowo emi o mo ko lo bi falere dona se gogo eyan ti mo mo ri nbe se aye mi se gogo won papata gogo won lo fe mu sowo oda ti ba be gogo eru olojo papata ti ma pe dede fun lowo kan o fo papata ni Jende ni la ro si mo kokon o mo kokon ni awon temi ni la ro ni yen sori to ba ki ti ma la ban ki dende so ti ye omo egugun ohun ni la ro gogogo ti ma la ban ki o ma ki mi mo ni o ti gbo ma la o ti gbe de be omo egugun ohun mi o de alase ibidi o lati la ro titi da be oku to ba suku wale de abo besa ti mo amọ pe ti e ti sise lo na be na o sise o emi ti tagidi gan o tagidi wallahi gbogbo awon ti mo mo papata tan le yo mi nu wala pata gbogbo won lo mo ti so di baby okay ti ba ka se wa ni mo to wa fe lo omo baka omo ibo le yun eyun nikan lo to ku lo to le yo mi papata eyun nikan omo baka lo le yo mi omo baka e wo la papa gbogbo aje yo mi o fe ku sa o ti mo kokon wo o dan yo mo mo nbo duro nbe elu omo ro mi ni bo lo wa wala aye mi ti ba je o ye wa sile mi si mo ti mo le kan le mi si mu ti ti lekun mo ti e ti ta e wo seri emi kon gangan kon ni mo kon si kini nigba ti won te trap fun mi ni trap ni trap fun ta ni trap ni o bo ja were trap ni pa ton se ton du mo e o mo abi e wo e mu ewe trap ni beni egbon eni trap deni o trap lanje egbon eni so trap ni egbon eni so labo iro mi o labo mi labo o laki ni o wo ju mi ko so pe o labo lo bo lori buruku ni e mu dada o laki ni o je ma wo nti e trap ni o den lo den bo ma wo ri se ma olori e boya so ma tewo ni amo ha fun cash in the data in the data fete Ìtọ́ fèmí gọ́ ni máa tọ́ fún ẹ̀sìn. Ìntánẹ́ẹ̀tì wọ́n tẹ́ yàtí ìntánẹ́ẹ̀tì. Máa bá ẹlẹ́tọ̀, ẹ̀dùn ẹni máa gbá sí, ó máa lú ẹ. Gba tó ṣe kùn láò ṣe. Nipo bi fleki iyan o kan mi ako salaye ma fi do seri afun opa eyin pelu afato gbogbo chemical ko lodo salaye omo ti mo ba se o ma ki be salen ro mi agbowo ni